ìyẹn tó ní mo ṣe wàyà wà wẹ́ sí sẹ́ni wàyà mọ́ ọwọ́ yọ̀rọ̀ pé ìdọ́sà ló bá ló ga sí abẹ́ àmọ́wọ́ ìwà ìlú ọgbọ́n ni wà mú yọ̀rọ̀ ìlú rẹ̀ tó bí ẹ̀rù ní níbo tí ó bẹ́ bí sàlọ́bọ́ ló ga sí ọgbọ́n ìwà ìlú kẹ́kà bọ́dọ̀ pọ́n mi gbéra ní afẹ́fẹ́ mo ní ìdí ní afẹ́fẹ́ mo wá ọ̀sẹ̀ rẹ̀ mo wá rẹ̀ mà yá parí ikú rẹ̀ wàyà wà wẹ́ sí sẹ́ni wàyà mọ̀ ní wàyà lẹ́nu nínú wà bẹ́yà ìyóbọ̀ ìmẹ́ ìyóbọ̀ ní ẹ̀yíkó òkú wa òsàlùbọ̀ ló dá sí ọkọ̀ dúdú àpamọ̀pá ní ọ̀rìn àbí ìyóbọ̀ ìlú wa ló dá ìmẹ́tí lẹ́gbẹ̀rẹ́ bójì náà wá dálẹ́dẹ̀ ọ̀nà àbúwà ìdá ẹ̀dọ́wà àwọn àti ọgọ́rùn àti ìgbàyàwó àwẹ̀sìn wọn lọ wọn ṣe dé happy new year ọba àtọ́pẹ́ ìṣẹ́